Fatima. Mo ń bá Junior sọ̀rọ̀ ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn dáàdi wọn sọ kí ló ṣẹlẹ̀. Oh, nice thing. Ó sì Junior wà ó ṣe ni pé kò tó fowó ẹ̀ rà. Wọ́n náà ló sọ yẹn ó dáná. Ó ti ń sọ fún mi pé my mommy come to our school that anytime that I speak vernacular ó ti ń pè Yorùbá ní vernacular and they should beat me. I don't use. Ayé civilization ọmọ yìí ṣòwò ìbáfo oníṣòwò tí ẹ fẹ́ lajú tí ẹ ní. Gbogbo àwọn ọmọ neighbors wa wọ́n máa ń sọ good English. Èdè ní English àbí kí ló pé o. English. Èdè ni o. Jẹ́ kí ọmọ mi jẹ́ kó gbọ́ èdè mi jọ ṣàánú mi. Mo ń bá sọ látàrọ báyìí òde. Mi ní kó mọ tiẹ̀ má gbé díẹ̀ ọmọ wa mi ní kó má gbé díẹ̀ but nǹkan tá fẹ́ kọ́ ọmọ ńlẹ̀ nìyẹn. Yes ọmọ wa ọmọ Mrs. Ìbáfolú àti Mr. Ìbáfolú o àwọn sọ èdè gidi o ló ṣe dáadáa o nǹkan tó kàn rí káyé rí nǹkan tá à ń fowó rà. gbọ́ mi ẹ̀yìn á lè jọ ẹgbà míì ohun àwọn nǹkan tá a mọ̀ dára tó jẹ́ pé tó máa sọ èdè Yorùbá tó máa sọ èdè òyìnbó jẹ́ kó gbọ́ èdè tiwa náà. jọ kí ló wà nínú èdè yín tí ọmọ kí ló wà nínú Yorùbá kí ló lé nínú Yorùbá ọmọ ò lè gbọ́ ṣé gbogbo wa lọ jẹun ṣe kiri yẹn ló ń sọ kí ló wà nínú Yorùbá dáadáa kùn jọ tó yọ lóhun gbogbo kò yé mi o kí ló wà nínú Yorùbá tó ń sọ yìí báyìí. ohun tó wà nínú Yorùbá yẹn ni wípé ọjọ́ tó bá ti dénú ilé kó máa sọ èdè Yorùbá tó bá ti wà ní ilé ẹ̀kọ́ ilé ìwé kó máa sọ èdè Òyìnbó. That's your own rule. tó pọ̀ mọ́ tèmi gan ti ń kọ́ mi ní English ó gbé mi gan sọ mo rán sọ sí ẹ báyìí títí ẹ ló ń sọ yẹn wàláhì títí ẹ ló ń sọ yẹn ọmọ tèmi o níwọ̀n ìgbà tó bá ti dé láti school tó sì wà ní abẹ́ ilé yìí tó bá ti délé ó wà lẹ́wọ̀ bá gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ ọmọ mi á sì máa sọ English á dẹ̀ máa sọ school kò dé sẹ́ni kankan tó máa di lẹ́nu. tó o bá gba ọmọ mi máa padà sí ilé ìwé ìjọba. Ìbáfolú ò tó bẹ́ẹ̀. ó máa padà sílé ìjọba. ó yóò tó bẹ́ẹ̀. pé ìyẹn ò sọ pé kí wọ́n á náwó kí wọ́n á jèrè. Ìbáfolú mo ní ò tó bẹ́ẹ̀ sẹ́ èmi ò lè gbà kọ́mọ mi padà sí iléèwé àwọn iléèwé public school yẹ kọ́mọ mi máa padà síbẹ̀ kọ́mọ wọn lè máa sọ Yorùbá kọ́ ló máa sọ Yorùbá láàrin àwọn èèyàn. jẹ́ kó máa sọ ìbò ní school. kí má lè gbọ́ mọ̀ mi lọ síta kọ́mọ mi máa sọ Yorùbá kù bí omi òjò. má bàa mi sọ yẹn. èdè ò sọ pé ká lo jẹ́ kó máa sọ Yorùbá nílé. ọmọ mi máa continue láti máa sọ English yìí náà ọmọ mi máa continue láti máa sọ kò sẹ́ni kankan tó máa di lẹ́nu ìwọ gan Ìbáfolú kò lè di lẹ́nu. èmi ó ti ń bá bọ̀ o. kí ló ń bá bọ̀. ó ti ń bá bọ̀ ẹ wo ọmọ máa padà sí public school. ẹ̀yin èèyàn mi ò lè gbà kọ́mọ tèmi padà sí